Ajé wá mi wá o nílé ayé. Ajé wá mi wá o, mo máa ti bọ̀rìṣà o. Ajé yálé mi mo ṣẹran mi. Ajé ògúngúlùsọ onísọ̀bòjì. Ajé àṣèwé dàgbà àṣàgbàdèwé, ẹni tí tẹrú tọmọ ń fojoojúmọ́ wárí fún. Ajé olókun asọ̀rọ̀ dayọ̀. Ajé ìwọlàjí kí. Ajé ìwọlàjí gẹ̀. Ajé ìwọlàjí pè. Ajé ànàmọ́náyé. Ànàgbàlagbà tárakòrò. Ajé mọ̀nà mi mo ti ṣẹbọ ànímọ̀ rẹ. Ajé tó ná olówó tí ò lówó lọ́wọ́ mọ́. Ajé tó ná bá tí ò ládé lórí mọ́. Ajé mọ̀nà mi mo ti ṣẹbọ ànímọ̀ rẹ. Wọ́n ní kí lajé ń jẹ lótùfẹ̀. Ẹyin òróró lajé ń jẹ lótùfẹ̀. Wọ́n ní kí lajé ń jẹ lótùfẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìmì lajé ń jẹ lótùfẹ̀. Ajé mọ̀nà mi mo ti ṣẹbọ ànímọ̀ rẹ. Ajé wa mọ̀ bá mi gbé. Wa mọ̀ bá mi jí. Wa mọ̀ bá mi jẹ. Wa mọ̀ bá mi mu. Ajé wá filé mi ṣe bùgbé. Wá fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùrà. Ajé wá mi wá o nílé ayé. Ajé wá mi wá o, mo máa ti bọ̀rìṣà o.